lo ni ma wa ni ye awon baba yeye re agbere ta wide oju doba ibori lade lade tin be kale ibori loye loye loni to ma wi isoya majesty oba musu abi ololuwo alade pakun of ode egiri kingdom ekwa fidi bale nibe un apeke ogbo mori ba lodo eyin aju ni lon to ma lo mo se kabiyesi lodo oba ka Yes, yo. Agbere ta wide. Ajoje oluko nile mama. Agbere ta wide. Iba mi tun wa da todo baba mi. Oba Slimon Adesine. Di omola ofodomola. Epe Lagos apeke ogbo mori beyin baba mi. Epe alaro omo oku mo dede. Joyin lo obo ba le nbe le podun joyin lo igba ti mo de pe obo ba le won fi se mi lalejo mo foko lala se won ni sute e pe o ma fe ja yan ja e pe eluku ra ni lo ni mo fori bale lodo ba agbere ta wide ajoje wa luko Let's go.
Ajudin.